Ọlọ́run á túbọ̀ gba yìí náà láyé jù bẹ́ẹ̀ lọ. Lágbára Ọlọ́run, èyí tó ti ń dánú ọ̀rọ̀ yín kò ní bàjẹ́. Gbogbo ilé ìjọsìn tó ń rawọ́ rasẹ̀ sọ́lọ́run ọba, lágbára Ọlọ́run á máa tó yín lọ́wọ́. Bákan náà, mo kí gbogbo àwọn tí gbogbo apátátá wà níkàlẹ̀, pàápàá jùlọ ní àyè iwájú bí àti lọ́kùnrin lóbìnrin wa náà tí mo kó wọ̀nyí fún pé ẹ̀ka ọjọ́ ìní kún tẹ́ ẹ sì wá tẹ́ ẹ wá fi ìjókòó tẹ́ ẹ wá fi yẹ ẹgbẹ́ yìí lọ́wọ́. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹgbẹ́ yìí ẹgbẹ́ tó ṣe wípé ọjọ́ iwájú rere lónìí, torí wípé àwọn tí wọ́n wà ní ìsàlẹ̀ ẹgbẹ́ yìí tán tó pẹ̀lú màmá ètò fúnra ẹ̀, ọ̀jọ̀gbọ́n ni gbogbo wọn. Kọ́lá aláàjùlọ kọ́ má jẹ́ kí ọpọlọ wọn jọba.